èrè lọ́lọ́jà ń jẹ àkọ́dé èrè lọ́lọ́jà ń jẹ májè. Èrè lọ́lọ́jà ń jẹ báyìí sí èrè lọ́lọ́jà ń jẹ májè. Ọmọdé mi sí mi bàbá Yésù fún. Ìbàlá àlọ́ bàbá Àìsà. Ọmọdé mi sí mi mo ṣe ní kẹ́. Òdùnkò dídára sí àkè ọmọ oníwádé. Òdùnkò dídára ẹ̀yà àlùkò ìyá ọmọ. Ó ṣe bí wọ́n ẹ̀ṣọ́ ọmọ jẹ́ ó. Ọmọ pé wọ́n ẹ̀ṣọ́ ọmọ jẹ́. Dídá ló tún dá sí.
Kọ́ńsì ọmọ Adébísí. Ọmọ Adébísí bàrò bíbá. Ọ̀gá wàdà. Náà sí mọ́ ń bèrè. Ibi bá ti rẹ́ máa ké ìwé jẹ ẹ máa ra abúlé. Ẹ máa rí nọ́ọ̀sì. Olóòtú. Ọmọ Adábá níyà kú àdúró tì ní Débísí. Iṣẹ́ tá a bá mọ̀ yàtọ̀ sí oníṣẹ́. Ẹni tó bá mọ̀ mí ó sì amọ̀rọ̀ orin wa. Ṣùgbọ́n ẹni tí yóò yé àoníkú yín. Àwọn tó máa yé ẹṣẹ́ òkú pọ̀ tẹ́ bọ́ ayé. Ẹni tí ọ̀dẹ̀ gbọ́ ayé ẹṣẹ́ o. O tí òye yín lẹ̀ fẹ́ mọ̀. Ẹ̀dẹ̀ máa mọ̀ lọ́lọ́lọ́ ọba yìí láyé. Agbára wa ní ọmọ olóòtú. Tọ́jú ṣeun wọn máa wọ́n délé o. Kọ́lá ọlé Àdàbà níyà. Wọ́n dájú tó dọ̀ bàbá mi lọ. Mọ̀gájí inú kan tó jọba tó mi lọ Kọ́lá. Ẹ kú àdúró tiwa. Àwọn alábíyà sí ìdí ọ̀hún àkọ́kún. Mọ̀gájí Adétú. Àwọn akọ̀kọ̀ tí jẹ́ sí ìdí bàbá mi gbogbo. Kọ́niwò. Ráṣí ìdí bàbá police officer. Ọkọ ìyá wa. Police officer ni Ráṣí Yakob. Àná nífẹ̀ẹ́ mi ìlú Múdákẹ́kẹ́ àná. Wọ́n fi Ráṣí ìdí. Ọmọ ọlọ́wọ́ ẹ bá ń kí lárí ń bá kú pàálẹ̀ gan. Olúfẹ́ bí wá ìdí bàbá mi, ọmọ ọlọ́wọ́ mọ̀ ń wọlé. Ṣáàkiri Gásítọ̀ ní bàbá mi gbogbo. Ẹ kú àdúró tì. Ewé wa yàtọ̀ o, ìsìnkú yàtọ̀ o, èdè Adébísí yàtọ̀ sí ti gbogbo. Wọ́n bínú ni. Ẹni bàbá mi ń sìn tó bá gbórí Débísí. Orí ìpadà ṣe wá bí. Orí bàbá olóyè ọmọ Akíró. Wọ́n jẹ́ ìyá Akíró látọ̀dọ̀ Olúbàdàn. Wọ́n jẹ́ ìyá Akíró. Ẹ kú oríire
torí òtí tẹ̀lé. Ẹgbẹ́ oyè bàbá mi o. Ayé gbọ́ ọ̀run dẹ̀mọ̀. Akéré ló ní ọ̀lẹ́. Akéré ga sí omi. Ẹni yóò oyè yìí lé kú lọ́wọ́. Bàbá ọlọ́run wà mí. Akéré mi gbà lóye. Mo kí ọmọ akéré. Ẹsẹ̀ iná ẹsẹ̀ mi sí. Bẹ́ẹ̀ ṣe pé mọ́ kàjú wọlé. A retí lórí Olúbàdàn o. Àtijọ́ náà mo rẹ̀ òtù o. Wọ́n kàjí adé tún. Gbogbo ìyẹn olóye Olúbàdàn o. Ẹ kú oríire. Adéwọ̀lú. Adéwọ̀lú ra síbi tó jọba. A ti ń jọba Níbàdàn o. Wọ́n rí irú Adéwọ̀lú rí. Ìlú Ìbàdàn gbòòrò. Onílẹ̀ta àlejò náà kú wá. Nítorí Adéwọ̀lú o. Ẹwà wèrò rẹpẹtẹ. Nítorí kan sí wọn kí o. Àṣà tá a dá níbi ibẹ̀. Wọ́n ní ti ṣàlàyé ara mi. Ẹ máa jà sí ẹná. Ẹ máa sọ lọ́nà. Ẹ máa sọ lọ́jà kiri. Bẹ́ẹ̀ bá ti sọ lọ́jà kiri. Ẹ bèrè lọ́wọ́ Pọ̀lú o. Ẹ bèrè lọ́wọ́ ra sírí dáadáa. Bẹ́ẹ̀kì ni orin tí wọ́n kọ. Kíkọ́lù o, yóò bá burú. Ẹ ti tójú ẹ mọ́lẹ̀ ní. Ẹ wá dìgbàgbọ́ fún ṣe rówó. Súnmọ́ bẹ́ẹ̀ bá wá. Bẹ́ẹ̀ bá gbèjà àpòrà sí ní ìyá akọ́mú. Bẹ́ẹ̀ bá náwó, ó máa náwó. Bẹ́ẹ̀ bá mọ̀yàn, akọ́kún mọ̀ yán o. Bẹ́ẹ̀ bá lè jà, akọ́kún burú. Bẹ́ẹ̀ bá lè lóògùn, ó gbọ́ làkábá. Ó fi wèrè pọ̀ sí ẹni. Lẹ̀ṣẹ̀ rẹ̀ máa akọ́kún mú. Olúwàbẹ̀. Ajira sí ní ọmọ akọ́kún. Gbọ́dọ̀ tí bá fojú balẹ̀ fún yín. Nínú gbogbo sọ̀rọ̀sọ̀rọ̀ ìlú Ọ̀yọ́. Ẹ ti sọ̀rọ̀ Àkọ́láwọlé. Ẹ ti máa ní oúnjẹ mọ́. Súnmọ́ olóòtú onígbà. Bó ṣe ń sọ̀rọ̀, bó ṣe ń fojú sọ ní a máa ń fọdún sọ. Ẹni tó bá ní wèrè ló lè mọ̀ wáyé. Olólè máa ń dúró, olólè máa ń sùn pọ́. Àtọ́jú tó kọjá rẹ̀ ti ń takú mi. Ẹbú mi wọn ò kú sọ̀rọ̀. Mo jára mọ́ ṣọ̀rọ̀ mi táyé. Bẹ́ẹ̀ bá lẹ gbéjà wá bá mi. Èmi tá yọ bílóòdì. Bẹ́ẹ̀ bá lẹ gbé wá ní jẹ́jẹ́. Èmi bá ṣe bí ọmọlúwàbí o. Wọ́n akọ̀rin wèrè la fi ń wo wèrè. Ẹni tó bá ní wèrè bí kó náwó. Tó bá ní wèrè, wọ́n ti jẹ́ máyé. Ọba Adélékè lábẹ́dúgbò ti wà tí n ti gbọ́júmọ́ iṣẹ́. Ẹ̀yin ẹ̀ta sí rọ́ọ̀fù. Adélékè yà á bínú. Ó fi pọ́ńṣì ẹ̀ fún wọn. Kẹ̀rọ bàbá Sàbúrì. Ọlọ́wọ́dé ọmọ olóòtú o. Ṣeun ọlọ́pẹ́ méjì Níbàdàn o. Ó ń bá Ifá. Ẹ̀gbọ́n tí Kọ́láwọlé sọ lórí orin tí mo fẹ́. Àwọn tó mọ̀, àwọn tó lóye Kọ́lá. Mọ́tà kí Olúwa ń bẹ. Olóòtú Olúwa ń bẹ. Ènìyàn sì wà. Mọ́tà bí wọn kí ẹni ìrìn àdé tó. Tó bá fẹ́mi ìlàyà Kọ́lá olóòtú o. Mo ní sọ̀rọ̀ o. Kọ́lá olóòtú ṣe ń kọrin yẹn. Ṣẹ́ni bínú ṣe ń kọrin yẹn. Orin bẹ́ẹ̀ dúró débi ọmọ ìdání tí ì kọ.
lè jà. Ọmọ tó bá fẹ́ mi láyà, a lè má lè jà. Bẹ́ẹ̀ bá bú mi dé tó bá dà sí mi o, ó máa sọ̀rọ̀. Bẹ́ẹ̀ bá bú mi dé bá dà sí mi, ó máa sọ̀rọ̀. Ẹ má débẹ̀ yẹn o, ṣùgbọ́n tẹ́ ẹ bá gbàṣẹ mi o, a máa jà. Adélèké tó bá gbàṣẹ mi, a máa jà. Sàkọ́ torí ìwèrè lọ fi ń wòwò. Èèyàn lọ sí mọ̀ ẹ̀yìn o. Àbàrà sísè ẹni. Ẹran ti pé nǹkan náà pè mí fún mi, wọn ò tí ì gbọ́dọ̀ dágborí báyìí. Ẹ̀yin máa gbọ́ Táílólú kọ́rẹ́nsì lẹ́nu wa. Ẹ má ti ìdí àdàgborí. Ìbá fárúkúkú kalẹ̀. Ìyá ọ̀rẹ́ tèmi rè ti rẹ́ ní kọ́rẹ́nsì ìbá. Ọmọ Bọ́lá ní gbogbo wa. Sọ̀dà kú kalẹ̀ ọ̀nàrẹ́bù sọ̀dà. Ẹ kú kalẹ̀ ọ̀nàrẹ́bù sọ̀dà. Alága sọ̀dà, ó kí jẹ̀rọ. Ilé bàbá làwọn ìjọ̀rọ̀ bàbá oníṣàkúrè. Orí títì yìí. Lọ́jọ́ mágàjì sí òdèrè mímọ́ ọ̀hún rẹ̀ wáìdì olúfowó. Òdèrè òrókún ẹnìkan lọ. Jẹ̀rọ agbada ògbó náà ìgbàdo ta. Olúfowó agbada ògbó náà ìgbàdo ta. Ẹ̀sìn dá ògbé. Ènìyàn sọ̀rọ̀ òkú wọn. Olúfowó ẹ̀sìn dá ògbé ènìyàn. Jẹ̀rọ àpáta gàgà níbi òkú. Ọmọ tó bá gbọ́dọ̀ kiri ló lè gbọ́ ọmọ ikú. Ọmọ onífọwọ́ bìrì dé. Onífọwọ́ bìrì dé dé wáyé bìrì dé. Onífọwọ́ bìrì dé múra. Ọmọ sí ọgọ́ láti dé múra. Oyin bẹ́ẹ̀ ni ilé ṣe mẹ́lẹ̀ ìgbòdì. Oyin bẹ́ẹ̀ ni ilé ṣe mẹ́lẹ̀ ìgbòdì. Wákàtí, àpapọ̀ sílé ìlú bàjẹ́, balẹ̀ lẹ́kún ilé láò. Àpapọ̀ sílé ìlú bàjẹ́. Olúfọ́ bí bọ́lá olúwa mi wá sí máa ní ṣe. Bọ́lá olúwa mi wá sí máa ní ṣe. Bọ́lá olúwa mi wá sí máa ní ṣe. Wákàtí ní alájogún mọ́kàtí, òdèrè wáyé bí ìgbà mi. Òdèrè ti wà ti tán. Àwọn ìjọba bàbá Sàfúrì, ọkọ̀ àyà wa lóríṣiríṣi o. Bẹ̀rẹ̀ bá bọ́ ní Sàfúrì ìgbà mi. Wákàtí, wọ́n ga ìyá alájogún. Òdèrè, wọ́n ga ìyá alájogún ìgbà mi. Òdèrè mi mọ́kà ní o. Yorùbá bá Sàfúrì. Yorùbá bá Sàfúrì mi yé. Bàbá Sàfúrì mi. Yorùbá bá Sàfúrì mi. Wọ́n bá gbàgbọ́dọ̀ bàbá Sàfúrì mi. Olùwé mi bàbá Sàfúrì mi. Èèyàn rere ni bàbá oníṣàkúrì. Èèyàn dáadáa rẹ̀ ni tó bá ṣe jẹ̀rù. Akẹ́kọ̀ọ́ kan kó ṣẹ́wó. Kò dé ní ilé sínú. Bẹ́ẹ̀ sì bá dàgbà ṣe jẹ̀rù. Ọlá àánú kan. Ọlá àánú kọ̀rọ̀. Èèyàn rere ni bàbá oníṣàkúrì. Èèyàn dáadáa rẹ̀ ni. Tó bá ṣẹ̀dẹ̀rù, ajẹ́kọ̀ọ́ mọ̀ kó ṣeun kódé. Ọ̀nà ìsúná màmá ṣe jẹ̀rù.
gbogbo ọlọ́run bọ́ọ̀lù ìrànlọ́wọ́ ní ìjẹ̀rù. Ìrànlọ́wọ́ ní bàbá oníṣàkùnrin ìràndáadáa ní tó bá sọ̀jọ̀rò akẹ́kọ̀ọ́ náà kó sọ́ọ́. Yẹ̀rọ tó bá mọ́dé yẹ. Yẹ̀rọ ẹ̀wà àánú kan. Ọlọ́run bọ́ọ̀lù ìrànlọ́wọ́ ní ìjẹ̀rù. Ọlọ́run bọ́ọ̀lù ìrànlọ́wọ́ ní ìjẹ̀rù. Ọlọ́run bọ́ọ̀lù ìrànlọ́wọ́ ní ìjẹ̀rù. Saburi mi o, saburi mi o. Yorùbá saburi mi o, saburi mi o. Yorùbá saburi mi o. Ọlọ́run náà gbé bẹ́ẹ̀kú kalẹ̀ hàn. Bàbá saburi mi o. Saburi mi o, bàbá saburi mi o. Gbogbo, ọ̀rá gbogbo. Oya gbogbo. Gbogbo ní sáńsọ̀ wọn kàrẹ̀ owó. Ọmọ láwọn láti ọgbọ́ ọmọ yìí bá. Aláàbò ọmọ ọdẹ ọ̀kàṣó. Gbogbo ọmọ láyé. Ọmọ láyé ọgbà kíkọ́ gbogbo ọmọ láyé. Ọkọ̀ láyé gbà ní òkè bàbá dáhà. Láwọn láàrín àwọn èsù ń wo. Ọmọ ọmọdé gẹ́gẹ́ àpọ̀ láyé ṣe wọ́n. Láwọn lábùú balẹ̀ láyé ṣe wọ́n. Gbogbo ìwọ náà ọmọdé gẹ́gẹ́. Láwọn láńkọ́ ọmọ fẹ̀. Ìṣà tí mo dá gẹ́gẹ́. Pẹ̀pátà búrò ní wọ́n jọ ń ṣe náà ní bá a ṣe. Ó ṣe fún ìkọ̀kọ̀ mi, gbogbo. Ó yá gbogbo. Olóyè ẹ̀kọ́ gbogbo ní ìkọ̀kọ̀ ọmọ láyé wọ́ọ́lá. Àwọn méjèèjì ọmọ kàrẹ́mú. Ọmọ ní sára àrà ẹ̀wọ̀n àgbé. Àgbé olúpadé fún kẹrẹ ẹ̀mọ́. Akíwọ́mọ́ ọ̀nà. Onínáwó tèmi. Sọ̀dọ̀ mọ́ ọ̀nà sọ̀dọ̀. Sọ̀dọ̀. Àlàbí ara gbogbo ní ọgbẹ̀ ìrìnàjò rí. Ọ̀gá wọn ní sọ́dá. Ọ̀rọ̀lẹ́gbọ̀n ọ̀gá wọn ní sọ́dá. Kò jẹ́ bẹ́ẹ̀. Àlàbí aláàbò ọmọ rẹ̀. Àlàbí aláàbò ló pé aláàbò. Aláàbò aláàbí o. Aláàbò aláàbí aláàbò. Akíwé epo máa wọlé wọn. Aláàbò. Ṣé máa jẹ́ olúgbàdé ẹ̀mọ́ wọlé wọn? Aláàbò aláàbí. Ọmọ kí olúgbàdé lè rí lábò ní Yéṣu fún. Aláàbò aláàbí. Èdè ọmọ kí olúgbàdé. Olúbàdé. Bàbá tèmi ní alámọ̀dé bẹ̀rẹ̀ sí Olúbàdé o.
Adélèké náwó nínú ọ̀ bábọ̀ ní sùn àti Olúbàdé. Ẹgbẹ́ ti ìyá wa, ìyá gbogbo akẹ́ bá ti délé Olúbàdé wọ́n ná mi lòlò àti Olúbàdé. Àti Olúbàdé báyọ̀ lọ́kọ̀ọ̀kan wá wá ṣe rọ̀lá rọ̀lá. Olúbàdé báyọ̀ lọ́kọ̀ọ̀kan àwọn máa ṣe rọ̀lá. Olúbàdé báyọ̀ lọ́kọ̀ọ̀kan wá wá ṣe rọ̀lá. Olúbàdé báyọ̀ lọ́kọ̀ọ̀kan. Láṣẹ wọlé mi yóò. Àbàkọ̀rí tọ́dún fún àtẹ̀dẹ̀ tó bá dídú. Sẹ́yìn tó bá ti jẹ́ gbajúmọ̀ lóòrùn èlé tó bá wẹ̀. Ọmọdé lóde máa lẹ́kọ̀ọ́. Ọkùnrin máa lẹ́kọ̀ọ́. Bàbá lẹ́yìn ọ̀tọ̀ tí ó ṣe àlámọ́, ẹjọ́ bẹ́ẹ̀ lọ́rùn, àwọn ìṣòro fún láyé o. Ọkùnrin náà wà bá tí ó ṣe àlámọ́. Mọ̀dẹ́lẹ́gẹ̀ bó wá lọ́rùn àmì ìwà sí máa rí ṣe. Ọmọdé lókè bá mi. Yusa bàbá lọ́jà olóhùn. Àwọn ọmọ náà ní ọ̀pọ̀ lọ́la mú mọ́mọ́ Adélèké ìzáìzá. Àwọn ṣí láàrin tí jẹ́ wọ́n sùn. Ọmọ kú lédè tọ̀rẹ́. Kọ́ńdé o, ọmọ Subaru, ìlú London náà kú sí ní máa ṣe sáà o. Ẹ máa kú lédè tọ̀rẹ́ yín. Ọ̀rẹ́ Isa Adélèké ní Kọ́ńdé Subaru ọ̀run rẹ̀. Ikú nípa yín fún mi o. Ẹ máa pẹ́ fún Àyíṣà lọ́lá olúwa mi o. Adélèké o. Ẹgbẹ́ ikú palẹ̀ mọ́ tí láti mọ̀ sùúrù tá a máa ṣe níwọ̀n kò. Wọ́n pè ní ẹ̀kọ́ rẹ̀ sí ní 30. Ìyàwó wọn ló pè mí o. Adélèké mo bèrè yín. Ọmọ Adélèké ìlà. Adélèké wọ́n délé ẹ̀wọ̀n gbowó, wọ́n délé ẹ̀wọ̀n jẹun, wọ́n délé ẹ̀wọ̀n mú tí wọ́n tún pè rí ẹ̀ láyìíká o. Ṣọ́wádà, ṣọ́wádà. Adélèké wọ́n délé ẹ̀wọ̀n mú tí wọ́n délé ẹ̀wọ̀n jẹun, wọ́n tún pè rí ẹ̀ láyìíká o. Àdìsọ́lá, ṣọ́wádà, ṣọ́wádà. Ayọ̀dẹ́wà Àdìsọ́lá mọ́ rẹ̀ o. Ṣùlá ni wọ́n máa ń sùn ìyá ẹ̀ṣẹ́. Bàbá àbọ̀ sọ̀rọ̀ lánàá wọn. Ìyàwó Adélá nínú Ayọ̀dẹ́wà Àdìsọ́lá mi nà ọ̀rọ̀. Òyìnbó ẹ̀lẹ́pọ̀ ló wà ní Ṣọlá. Òyìnbó ẹ̀lẹ́pọ̀ oṣù ọ̀pọ̀ ẹ̀yà wa. Ẹkùn náà ó máa borí èsì wò ní ìjà. Ìyàwó olúwa ní Ṣọlá, àwọn láàrẹ̀dùn ọmọ Sàrúmí. Ìyàwó olúwa ní Ṣọlá mọ̀ rèé à. Ojúlóge náà rẹ̀ o. Ojúlóge kọ́rin lógo ìlúsú o. Sí Sunday, ojúlóge máa rẹ̀ o. Àálẹ̀ máa ń ṣe fún àwọn ojúlóge. Ojúlóge wọ́n náà lógo bàbá Àìsá. Ojúlóge máa rẹ̀ o. Ojúlóge mo ti ṣe tí mo bá ṣe. Mo ti jẹrọ mọ́ ọ lára. Ojúlóge èmi ọmọ ghetto wọ́n wá dájú ló mọ́. Wọ́n wá dán sí ìṣe wọn gbọ́ níwọ̀n. Ọmọ tó bá sí nìkan lọ. Ìyá wa. Alága ó nì. Ojúlóge náwó mo ti ṣe tí mo bá ṣe. Sínú èmi ọmọ ghetto.
Ọwọ́ àpàtà gbélé, ọwọ́ àtọ́ sí i. Alága lójú, ọmọ kú bá ń sìn nìkan náà kọ́. Ọwọ́ àtọ́ sí i ìṣòro. Ajá méjì gbà, ọmọ. Ajá méjì dàtú. Àyàkéré. Ìyá kéré má gàjí. Ìyá kéré ní má gàjí alájà àmújì. Ìyá mi alálùbá àríkà kò ṣe mú jíná. Màmá Abídé ní mú jíná. Ó jẹ́ màmá Abídé ní ọkọ̀ báwo lẹ̀ àfà. Màmá Abídé ní alájà mú jíná o. Màmá Abídé ní o. Ọ̀ṣọ́mọ kò náwó kọ́ ẹ̀ ń ṣe ẹni gan. Ẹ̀yà tó ṣe. Aláṣẹ aláàbẹ̀ náà ṣe. Alága Amújídà o. Ọmọ bá dáa ní ọgbẹ́ èyí Ọ̀ṣọ́mọ. Ẹgbẹ́ ti jáàjì. Lọ́ládé sọ́ọ̀kì àtúnkù kálẹ̀ olóládé. Wọ́n wá aláàgó méjì ìfẹ́yà. Fọ́wọ́ àpẹẹrẹ ilé ẹgbẹ́ ìyọmọ lóko. Tọ́jú ẹ̀sẹ̀ máa ń fi dáadáa. Ó yẹ kó àpò fọ́wọ́ àwọn. Ọmọ dàbí olóòlù ọ̀rọ̀. Ọmọ abíjà olólùfọ́ àwọn Bàkàdáàkì. Ọmọ abíjà olólùfọ́ wa. Adamada. Ọmọ sáńtì ẹmọ rẹ̀ ọ̀gá. Olórí ẹbí àsáńtì ẹ̀ o. Ọmọ aládé láwa ní ìlú gbogbo àfọwọ́. Ó ṣe fọwọ́ abúlé. Ọmọ ìlú àgùsọ ọ̀yọ̀ṣọ́. Èèyàn sọ pé tọ́jú sọ dáadáa. Ọmọ aláàbò kú kalẹ̀ kọ́lá. Ó ṣe bá wà lónà. Ó ṣe balẹ̀ kọ́lá wọlé. Ó dáwọ́ balẹ̀ tó jẹ́ kọ́lá. Oníkejì ti kejì. Ọkọ̀ àníbà tí ó béèrè. Ọkọ̀ kò fọwọ́ lá. Ó ṣe balẹ̀ ní ìkejì. Ó dáwọ́ balẹ̀. Balẹ̀ ní ìkejì akúté. Ilé balẹ̀ ní ìkejì. Ó dáwọ́ balẹ̀. Balẹ̀ ní ìkejì. Súnra súnri. Àyàtọ̀ mi Sákìrátù. Ayapẹ̀kọ̀ títí ara àṣírí. Ìkàlẹ̀ Sákìrátù. Ayàdídá kọ́kú. Ayapẹ̀kọ̀ Sákìrátù. Ìyànà alálùbá àríkà Sákìrátù. Adúlọ̀ náà ìṣòro ìpàwọ́lẹ̀ o. Èyí ọjọ́ Sunday. Ọjọ́ kejìlá.
Táà bá gbọ́gbọ́n ra sílì. Táà bá wọn ṣe wúyè. Akérò Mọ́gàjí. Táà bá wọn ṣe wúyè. Mọ́gàjí ilé Akérò Babalọ́lá mi kan síìmù. Gbogbo ní gbogbo ti Ìbàdàn láàdì. Atúlùtò. Olùdarí gbogbo Ìbàdàn. Èèyàn gbọ́gbọ́n ra sílì. Bàbá ọlọ́dẹ jáde gbogbo èèyàn máa kọkùn ló ṣe. Bàbá ọlọ́dẹ Ìbàdàn. Ọmọ kábíyèsí Olúbàdàn. Àdìbà tí mo wọlé. Aya àbálẹ̀ ní ìdébí gbogbo ọlá alájà ní ìbátú. Ìyá àbálẹ̀ ní ìdébí. Alájà nígbà tí wọ́n gbé gbogbo ọlá. Àràbà ìwọlé jẹ̀bi. Ọkọ tí mo ju aya tí mo ju ọkọ ìwọ ti ẹ bẹ̀. Bó bá sọ̀rọ̀ fọ́kọ, ó máa sọ̀rọ̀ fún ìyàwó dandan ni. Bó bá sọ̀rọ̀ fún ìyàwó àsọ̀fọ́kọ. Àwọn méjèèjì, wọ́n ti dòrò ń bú ara wọn. Ìrere la fámìlì, ìrere la fámìlì. Ìrere la fámìlì, ìrere la fámìlì. Alale, amúgbẹ́yẹ là ń jẹ làmú, alalamu là ń jẹ, alẹ́ là ń jẹ làmú. Bàbá ń Canada, bàbá Manchester, alias là ń jẹ làmú. Olórí ọ̀gbìn abẹ́rẹ́ nágú, alias là ń jẹ àlùfáàmù sùúrù. Oyin o, oyin. Oyin di méjì lójú agbọ́mọ́bọ́ ní ẹ̀sìnmù ta ló lóyún. Mọ̀nà ẹgbẹ́ ta ló lóyún. Ẹgbẹ́ ta ló lóyún. Sálẹ̀ tó ló lóyún. Àdìmọ̀ sùúrù ló lóyún. Ẹgbẹ́ ta ló lóyún. Sálẹ̀ tó ló lóyún. Ẹgbẹ́ ta ló lóyún. Afẹ́ ló lóyún. Èmi bá bá jẹ ẹsẹ̀ òyìn. Ẹgbẹ́ tó sí mú àwọn akọ́ sílẹ̀. Ókè ìyàwó ẹni kan lábẹ́ ẹni kan. Alẹ́ ẹni kan ìyàwó ẹni kan. Fọ́rẹ́sì ìyàwó ẹni kan lábẹ́ ẹni kan. Alẹ́ ẹ̀yin ayé. Ọlọ́run rẹ̀ sàn. Ọlá ẹlẹ́sàn tó yíyẹ ọkọ̀ pẹ̀lú onígbàdàn ìsáàdà òun ọba. Ọ̀sẹ̀ wọn, ọmọ àdúgbò àmọ́ òṣùwò, ọmọ tàlà débìlà àwọn ní gbogbo wa. Èmi náà ṣe wúyè. À ń ṣe wúyè ọgbọ́gbọ́n Rashidi. Alhaji Rashidi tó já kọdún. Èmi náà ṣe wúyè.
Akọ́kún tó jẹ́ àṣírí, àmì ìyá akọ́kún. Akíwé ló ṣèwúyè. Akọ́kún dúró tì. Akíwé ló ṣèwúyè ti dé ní ọ̀dá yẹn. Ẹ̀jẹ̀ta Sunday. Àwọn tó Spania. Akíwé mi bá àṣìwò. Ọmọ Babalọ́lá. Babalọ́lá mi bá àṣìwò. Kásìmù Akíwé. Ọmọ abọ́dọ̀ ọmọ wọlé ọmọ dáhùn. Ó kẹ́ nínú olóyè Ìbàdàn. Ó fún dáhùn àbọ̀dẹ̀ báàbí. Ìbá Akíwé mi bá àṣìwò. Akíwé. Ọdún kan tó ti jẹ bábà yìí. Bàbá oníyè síbù làkérò ṣe. 1 year intro. 1 year intro. Sáré mu olórí. Akíwé ṣèwúrò. Ọdún kan tó ti jẹ mọ́gàjì. Àwọn aláàjì sábò. Abóńdé ẹmu fún. Ó ṣèwúyè láàdọ́jà. Olúbàdàn láàdọ́jà. Ìwúyè láàdọ́jà náà tún ṣe Akíwé. Abóńdé fún dáhùn. Báyé gbogbo mọ́kọ́lá. Fún dáhùn abóńdé. Abóńdé tó dábò fún dáhùn bá mi. Ọmọdé ọdún mú agbègbè wa. Agbègbè wa. Báyẹ̀ ẹni tó máa jó ẹ̀ máa kú ijó. Ọmọdé ọdún mú aláìbáwájó ẹ̀ máa kú ọ̀tẹ̀. Ìrì màrè bá lágbẹ̀dẹ. Ọbẹ̀ màrè bá òyì ìkọlà. Abóńdé ilé mi wà lọ́wọ́ ẹlẹ́dàá mi funfun táwọn. Agbègbè Abóńdé. Abóńdé mú kò ń ká mi bá mi. Báyẹ̀ gbogbo mọ́kọ́. Bẹ́ẹ̀ bá dé London, bẹ́ẹ̀ bá dé Amẹ́ríkà, bẹ́ẹ̀ bá dé mi ìkọlà. Abóńdé ilé mi wà lọ́wọ́ ẹlẹ́dàá mi. Abóńdé mú. Owó dáhùn Abóńdé. Abóńdé bàbá yìí, wọ́n ti ń náwó mi láti kékeré. Tí mò ń kọrin nínú àpò ẹ̀ṣà nínú Crystal. Abóńdé bàbá ti wà ti pẹ́ láyé alálùú mọ́lẹ̀. Owó dáhùn Abóńdé. Wọ́n láti wálé mú òun náà. Owó dáhùn Abóńdé. Alájí mú fún ìtàrù Abóńdé mú. Wọ́n láti wálé ládọ́jà bá. Wọ́n láti wálé ọmọ ládọ́jà. Wálé. Wálé o. Wọ́n láti wálé o. Wọ́n láti wálé o. Ọmọ ládọ́jà. Wálé o. Ọmọ ládọ́jà. Wọ́n láti wálé o. Ọmọ ládọ́jà. Wọ́n láti wálé o. Bàbá wa ọmọ ó náwó Abóńdé òmùdáhùn.
Abóńtẹ ọ̀nà ní wọ́n lè rò ọmọ ládọ́jà. Gbogbo wa lọ́mọ ládọ́jà. Gbogbo wa ọmọ kábíyèsí gbogbo wa. Ọ̀nà ní wọ́n lè rò abóńtẹ funfun káwùgbọ́ ọmọ ládọ́jà. Abóńtẹ funfun ọmọ ládọ́jà. Abóńtẹ. Bàbá ti rí wọn làwọn ń pọ́n lé, àwa ò mọ̀ wọ́n lé lédèrè. Àbọ̀dé bàbá ti rí wọn làwọn ń pọ́n lé. Adámọ́lá sí ní làwọn máa ń jẹ́. Àwọn àfi. Láròjà ó jẹun, wọ́n ń bú ẹ lẹ́yìn. Ọlọ́run ló máa lè dá. Àwọn àgbàlù ló máa lè dá. Àbọ̀dé mú fún ọ̀sánsẹ́ ìlú. Àbọ̀dé mú fún ọ̀sánsẹ́ ìlú. Báwo ni ọ̀pọ̀lọpọ̀ àwọn ọmọ bí wọ́n sílẹ̀ mọ́ ọ̀dà? Àbọ̀dé bá ọba ẹni ìkọ̀ òdù. Ó rẹ̀ ń rìn àjò. Bàbá mi ìbọn òkú bí. Àṣírí bọ́ ẹ̀yìn àjò. Alájú mi ti mú ìpawù. Mo ti bá òun rà tó ń jẹ. Èsì rẹ̀ nígbà tí wà tó bá ń ta. Ó ń rìn àjò. Àbọ̀dé mú fún eléyìí nínú òní sọ. Gbogbo kan kan. Ọba pé kí ni àdúrà padà ọlọ́wọ́ ọba àtò. Oríṣiríṣi ẹ̀rí mo ṣe ń sún wọn kára. Ìyàwó àfáà àbújá ní sínú. Báàmí ọjọ́ pé kí ni àdúrà padà àbújá. Àwọn alájídájú nínú Akíádé. Lásìkò ọkọ̀ àdìgbà l'Amẹ́ríkà onítọ́kẹ́. Lásìkò àdìgbàjú òǹkà òǹkà mi. Akíádé dájú nínú ìwé ṣe lásìkò. Ẹ̀yin ẹgbẹ́ wọn kú kálẹ̀ ẹgbẹ́. Ẹ̀yin ẹgbẹ́ àtọ́múra àṣírí. Tasmania kò sọ́mọ nígbà ń gbàdọ̀. Tẹ́lẹ̀ wo ọmọ Tasmania. Bẹ́ẹ̀ bá ti wọ géètì. Ẹ bẹ̀rẹ̀ láti dé géètì Ìbàdàn. Ẹlẹ́gbẹ́ lọ́dọ̀ Tasmania. Àbí bẹ́ẹ̀ bá dé wọlé ẹ̀dùn wọn. Ẹ bẹ̀rẹ̀ Tasmania. Ẹ bá dé Bọ́kọ́lá. Ọjọ́. Ẹ bẹ̀rẹ̀ Tasmania. Wọ́n ní ṣé ó ti dá tiẹ̀ nìbàdàn. Tasmania pé méjì. Ọkọ̀ ṣoṣo ní. Ilé iṣẹ́ yìí ò dẹni irú lọ́lọ́mù ọkọ̀ òṣèlú. Ẹgbẹ́ ORB 99 Club. Látọ̀rí ra àṣírí. Ayọ̀bámi ra àwọn ni. Akọ́gun. Ọkọ̀ mi sí ìtura. Ọkọ̀ ṣáàkì ọlọ́ọ̀ládé. Police officer. Ọlọ́ládé Sakiratu. Sakiratu ọlọ́ládé. Babalọ́lọ́wọ́ jẹ́ mẹ́sì. Akérèmí Kasimu. Àwọn dédé mi ní ìmọ̀bẹ̀ ṣéun. Sábàwò. Àwọn lọ́jọ́ ṣe èkìtì. Ṣéun àwọn dédé.
Adélàmọ́lá. Bọ́dà Jíjà Mọ́lá. Nílọ́mọ́. Agbègbè Ṣínà. Ọmọ owó ọmọ owó. Ààrẹ ẹgbẹ́ ọmọ gbogbo. Adébísí mọ gàdí o. Ọmọ láwọlá o. Ọlọ́sáré láwọlá SARS. Láwọlá ìyọmọ ọlọ́fàrẹ. Ọlọ́fàrẹ nífẹ̀ẹ́ ọláwọlá. Láwọlá ìyọ ọlọ́fàrẹ. Ọlọ́fàrẹ láwọlá o. Akérègùn àgbámú olóyè Múdàsírù area commander ọlọ́pàá olóyè Múdàsírù area commander Múdàsírù kò ṣe ọmọ bàbá mi ọ̀gá nígbà yìí ó ìgbà nígbà yìí. Ọlọ́wọ́lá ọmọlọ́fọ́rẹ́ o. Akérègùn àgbámú Múdàsírù. Eré ọkọ̀ ọmọ ńlá gbogbo ti máa bá ọ. Aláṣẹ ti yẹrù ọ̀kí enterprises. Àgbẹ̀ máa lù mí ti jẹ́ta àbírù. Ẹgbẹ́dù Sunday. Àwọn ẹgbẹ́ àṣìbì ní àkọ́kù. Àti ọlọ́ládé. Orí ajá kúndú sí. Ọkọ̀ ọlọ́ládé Sákìrì láti. Ọkọ̀ Fọláṣadé Mísúrà. Ìyá wa. Sákìrì láti ọlọ́ládé. Ọlọ́ládé Sákìrì láti. Sákìrì láti ọlọ́ládé. Ẹ máa tọ́jú akéwé jẹ. Rásìdì ní agbẹ́mú. Ìyàlọ́ máa gbé sí Lagos. Ẹni àwọn ẹgbẹ́ mi sá ọlọ́jà. Ẹgbẹ́ mi sá ọlọ́jà. Ẹgbẹ́ àwọn ẹgbẹ́ mi sá ọlọ́jà. Ẹgbẹ́ mi sá ọlọ́jà. Sọ́dà ìwà lójú ní ọmọ láàrin àwọn ọmọ. Tí ẹ bá mi ti ẹ ṣe bí ọlá, ó sì wá ti kò rí rédíò ẹ̀rọ yìí jẹ́. Bọ̀dá ń dáwà ìkòlóró bí fọ̀kọ́. Sọ́rí. Bàálù. Ọmọ tó fẹ́ lọ wọ́n ti ní lábẹ́. Bàbá bẹ ní bàbá àti ẹ̀bà. Ó ní ẹgbẹ́ kò ní òun sùn. Ọmọ Sambo. Ladies and gentlemen, I am pleading in Yoruba, I am begging. Mo ń bẹ̀ yín. Stick to Orokilawa TV, you will love it. Orokilawa will offer you nothing but 100% pure entertainment. Subscribe if you have not subscribed and keep watching our content because big things is coming on that channel. Yeah. Orokilawa.